Alhamdulillah. Umma salatu wassalam ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Ada apa yang orang Allah obati itu kadara ki jokobuti ini kiyo wasai abelang obaki yo masalah gani Joseph ngubu wala papa walbu wana la ma bo oiti wala todu annabi sallallahu alaihi wasallam annahu majama qauman fi baiti min buyutillah yatiluna kitaballah wa yatadarasunahu fi ma bainahum illa nazalat alaihim as-sakina وبشيتهم الرحمة وحافتهم الملائكة وذكرهم الله فيما عنده إليه ولتدوى النبي صلى الله عليه وسلم بما قولين يقصي قانين وليرون كواهوكين وانزي وانكا القرآن فراواني أبي وانكورا وليكو لترانتيا القرآن قصينا أفي قولون قصي أموري بي ميرني يفو لكو قولنو يونا لنزول سكينة kifa ya bale olohun ko so kale le wolori bakana ni kishianu rahma ba so kan ro baka kiri won olohun to mo wa ran ti awon eyan be ni iran ti ti o je iran ti ti esa ori bi iran ti olohun oba fa won edai ni jina ni awon afa alaqida pinsi fikrun khas wa fikrun am iran ti to wa special ati ranti to je ranti gogogo toruko ese da kan nu e da olodun tolomo ba gbagbe e olodun ba se maruru ya re nu alquranul karim wa ma kana rabbuka nasiya oba re usinu eni ti ma gbagbe nkan sugbon ranti ti annabi gba lero mi ona ni sikrun khas ranti to wa special almushamila almushamil wala madha an-nasr wa ta'yid wal hifz itoko sinu ina lowo olodun ikun lowo olodun ati idabo bo lati odo olodun بلا ما بكم صلاة بين يكون أن يصفوا بلا رين حديث عبد الله بن عمر ابن العاص رضي الله عنه أنه سهل النبي صلى الله عليه وسلم عن غنيمة مجالس الذكر فأجابه النبي صلى الله عليه وسلم فقال غنيمة مجالس الذكر الجنة خرجه الإمام حامد في مسنده عبد الله بن عمر اللهم كبار يونس كبار يونس بابه oni o bere lodo annabi pe be yan ba joko joko ran ti olodun esan woni o ma je ti e annabi le san ti o ma je ti e na ni kolon ko fi sal janna awa be lon ko masala ise be fun kan ko wa a ko gba ni ko teni na ko no gba ni josin fun wa eri oro oro esin eri bi olodun mo ba se dada fun e da pari iroyin meji o ma be lara re gaga bi al imam wa qul abbas ibn taymiyah ta rahmatullahi alayhi ni wase man so ni la to do awon ti waje awon salaf wa an allah azza wa jal yuhibbu al badra al nafidha inda wurud wa shubuhat wa al aql al kamila inda hulul al shahawat wa hujumeji kambe olon feran won gan eri abiro imeji kambe olon fe lare yan ile ina si ni olohun fi man la awon eda tori pe mushkila meji ona mushkila to fi si awon meji ni mushkila tu ash-shubuhat wa mushkila tu ash-shahawat wa huma aslul mashakil kulliha bubu wala te ya man bayi laye ara mejeji yen na lo ti man je jade ara mejeji lo ti man je jade akoko wahala to si ko sele seda leyin bo olohun daye te nbe nbe yi mushkila mejeji yen na alakoko sele si shaitan elekeji sele si kini o baba wa adam alayhi salatu wassalam mushkila shubuhat wa mushkilatu ash-shahawat mushkila shubuhat ona ni wahala kiyan ma gboro olohun ye abi kiyan o ma teri ba fun tolohun oba to abi kiyan o ma ku olohun oba lenu ati be lo ni eleyi ona ni mushkila ti shaitan ito sele si baba wa adam alayhi salatu wassalam mushkila shawat o sele si baba na ye le fi ma rinu statement ti olon wa aso adam rabbahu fagawa ye adam selon yo mo ka yo mo soro ni o ma kan be a sheikh wa ma sheikh abu abdullah ustaz tajnin
sakan mena lo gbe fi Niger sakan Niger omo Mali ni bamba din gaga na ngbo kore ni dawo ni Adam selon oya mi lo ni ti me ku Sudan ni a kin lo faja to ba ni se Adam o le selon ni oke Olorun ni fa aso Adam rabbahu Adam lo so lam yaqul Adam fa qala Adam rabbahu fa so mushkila baban jona ona ni mushkila shawa wal imam ibn taymiyah yani won ba wala todo awon eni saju wa bi allah yuhibbul bathra nafidha inda wurudi ash-shubuhat wal aql al-kamila inda hululi ash-shawat olon feran oju to sale eh to ri na dada ti o ba doju oro esin ru olon like iru oju be iru oju be olon fe ko ma je oju ti wa ke so ju tin wo bye bye ni ri oro esin ti o ri na eleyo na ni damoda bo itin be fun opolopo awon ti won ja fa sunna jake jadu gugu aye ito e ba wa fa wa fil markasi ali sunnati wal jamaa awanu semi lori e ko lon ko ka wa kun no won jale jamaa ba wo loju wa o se sale ni ri oro esin ti a fini sinu eni ti won ma fa nte nte abeni ti won ma mu wo gbe loruko pa mu won rin oju ona eleyi asi ma se be ni titi ta fi lo pade olon tori pa ti ajogun won min ala himma ninu awon afa bawo na sisi ti won fi lo bolon Allah yuhibbul bathra nafidha oju to clear to sale dada ti won le doju ese ru mo loju lona kan si keji olon like iwo oju be olon ba ti like iwo oju ni o like eni yan na ni je be olon yonu sisi eni ise kan le yan wa se bebe eleyi na ni nti o mumu leyan opolopo awon lo le gbaye opolopo awon afa wa ni ti a ma damu le lori losan loru bo ni ama ya kokan ri won fi ni je sofin won fi ni sonu lona kan si keji o da la afa mi ngba mi baba le ma afa mi tori kan ma ba wo lo ni eh ori yu le dile ngba mi ti o wo bye bye ngba mi mo sele sa ori siri siri bo se eni ti sele si yusuf bin asbat rahmatullahi alayhi alon ko ba ni fon ke wa kan ni kibari ya salafi wa min asati sati abi abdullah sufyan bin sa'id ya thawri al kufi At-Tamimi rahmatullahi alayhi wa Sufyan bin Athamin al-Aqran ya Imam Malik rahmatullahi alayhi wa Asham Abi Anifa wa ngwa dan so isa mani kan wajo sai student ni Yusuf bin Asbat lo je fun Sufyan wa Thawri ba ba so Sufyan wa Thawri o ye ki ruama ara pa la ju se se wa ngba ti baba yo ma soro o ni baba un rofudi egbon baba un kodari o ton da ko kan na wa ma si abi buruku ni ni gbo won sa belong si oni fa an qadana allah bi sufyan ath-thawri eni do lohun fi gba mi ti o je ke ba won lo ona ni sufyan ath-thawri oju sufyan mo sale ni ana jo mo pe bele yi se ri ni ba ile yi se ri ni ba ile yi se ri ni ba won afa se ri ni jonu allah yuhibbul bathra nafidha olon like oju to sale ta le doju oro ese ru mo loju gbogbo e ba n fi logologologo ni a mo bolo ye ki eh kilo ya ko ya stand yo mbolo ya ko fi si o wa ni ma se mo se bi se bi na bai na zalika yu ya lam fe fun opolopon ma ya wa ti eh opolopon na lo nfe ni ti dawo si di sunna nabi sallallahu alaihi wasallam boju o ba sale dada o na lo mo nfa ka ma rin titi ka tun wogbo a tun ja titi ngba mi a tun wogbo sugbon to ju ba sale dada jama ah o mo o ti o mo sire ti na lo mo lo so olon like iru oju ba nene nigba ti won ba doju oro ese ru lotun lo si wala aqlal kamila inda wurudi ash-shahawat bakan olon si like ori to pe nigba ti adun ohun adun yoyo yinyin tan ba ru de wa bayin abemi na ti e lo nfe tori mejeji ko si ti ki se okun fanu fun omo ede niyan ikan le buru aspect kan ju ikan lo so mejeji na lo buru pupo adun ara re la kai na fi man yan le lo fi man sa nu yan le lori eri sugbon iruju ima ati aridaju na fi man clear re ni awadi pe fun gbogbo awon shaye ko alapapo especially anti olomo ba ni ka san fani lara awon le ni verla tori ya sheikh abdul gaffar oni wiridi ati sheikh una abu abdullah ustaz tajdim uthman ahsanallahu ilayhima wa ilayna jami'an lanki yobani baybi ajuna obani bani yo so fun wa taban emi o sin bi ngba ti sheko ni uridi ti wan soro condition ti mo si wa o fun mi lanfani ke ma taba yin lori facebook lati ma gbon ti wan so
mai ti o de mi loju ti won so koja wi pe awon kan ti ma yo ni kuro ninu je oni sunna gbo ti won ka fun wa ni temi sun mo pe awon asoda nga ba ina ise ma lori joko yi bi o ba ku die ka to awon o ni yan lo aya ni yan lo a jo yan ju e ti yo fi kile e ile na be no dopo lo po ero mi ma fe yin sa fun wa ni ke yi soro da ye ya re ni sile nta gbe saye ti ka lugo ni oro isin ni ke soro e ni bo so iru ile lo polo po elomi o fe ma faye gba elomi o fi ma campus ara won kini kan kini kan no lodo ti wa nbi a faye gba rede rede abi ka ma mura wa leko ka jo ma tanra wa o ba ti so nti o ba mo lori joko yi na ri pa ti so 2017 na nu baba then ari be ko eh eh bo se wa wa ba ti se wa na nu ba yi se ma be na nu pelu yondo olodum eh tori pe a ma fowo we wo fowo le mo ni esi esogun enikan so ke olohun oba ko mo salai fi oro e bo fi ye wa so awon kan ti mo ba wa so ni pa nti yo ni ko nu sunna ki a gbianju lati ri pe a tun oro ni lagboye ka tun gboye daada ke lo fa tori pe asujo ti a wa bi asuko ta wa yi gbogbo awon kan wa yi o nda uye uye sile e de sa awon local champion ti won champion re yi e international body o wa fun ti won doju ije ni sunna ti won daru o se ti wa ojo to ti pe eh nigbati eyan ba so pe aqidatu ali sunnati wal jamaa odo eni aqide ni sunna wal jamaa te ba fe mu odo awon agba fa meji le ti mo eh abul hasan ali ashyari wa abu mansur al madrudi bilay awon mejeji yen eh le ri mu bo mi mo odo me yeji le ti mo mu aqida ali sunna wal jamaa lodo ti yin gan fun rara yin se oro nga bala kai ko bala kai yo eh ka do so pe yo be se gan mo se ba won kan won saju awon yen sai abula hasan dey se nso yi boya nkan bi 200 and something boya 270 years leyin hijra it's 270 something ni won to bi ko to wa se kekere ko to dagba ko to ke ko to logoji odun lodo jubai to bi se itisaliya re eh to o wa se tan re o pada lo mona ta ba ka gugu e ni yo ti mo close to bi 300 and something years abule abu mansur al maturidi won ti e ma gba tan bi o sugbon gba to na ku lo bi 300 and something years awon tan ti wa saye laye an sabe sakida o se mo lodo awon yin jegule aziari nti nbe lori enu mufti jumhuriya al misriya nti nbe lori enu awon ala shayra qatiba gugu nti ja shayra ja kidadu aye nti nbe lori won so bo le yan ko si apere le sunna lodo ti wa le ni ti o mo so pe ko e media e sunna ni kini kan ni ibi won ti ko nu ejima won fi se shan bi odun meta si merin sisin en ti won lo gbe yewo lohun gbogbo won ko ra won jo si se shan daula se shan fi urudba eh be yan ti si le pa e da den ba tun gbo den kan to pere la lo sunna bi kan na yin so njo ni bi to ba tun gbo den kan pa ba kan le media a e mo wa ra yin eh bo ni memba bi ya ba si ko nu family eyan re e lati da bubu lati le ya me ya suma si be no da ke yan mo mo wa re ngba de san mo ke da ga ti to ko jo lo mba soro wallahi law badatuka ti mo ba ba da re for nothing ori gangan to se si o gan ja pamo ni o je se mo le na o fulani badda ani fulani si badda me re ko se gbe ni court wa si da bi ro gbe so me na wo lo ma hale mo le ko mo je se mo le awon na se chimo u ka fi se shan ijima bu la yo hala dani ko godo taku yu pe ndingi alu sunna eh ashayira wal maturidiya ami ye jiyan na ndo ba ti ya to sa won ye mo isa alu sunna ka to bi baba to bi abul hasan ati baba to bi baba re awon sunna ti nbe so ro tan so yi so awon mejeji ati abu mansur al maturidi o an ko la fi se scale ye sunna ada is scale in sunna la mustat bi baba soroy ona la sahaba nabi ridwanullahi alayhi ajma'in ya lo farodi yudin al wasiti lamma ja ila ibnu taymiya rahmatullahi alayhi wa huwa qadi huwa sodo ibnu taymiya olo fe gba aqida lodo re ni ken ibnu taymiya so fun kola le aqidatu la tuqasu anni wala amman huwa fawqi wa igba aqida lodo mi mo isi gba lodo mo to ju mi lo nama yu yo nama tuqasu anni allah wa rasulillah odo olohun odo annabi na ti ma ngba wa ma ajma'ati alayhi al-umma ati ta umma ba duole lori an umma wo
ona lan sahaba tawon to tele so akida anu sunda ti wa ti pe ti pe kan to so pe yan bi abule asan nikan bi ki ta la won yin ni ani je abule asan to nti abule asan se lo tu ba tan na de se awon afa ko si bi e gba pe nbidia mi muasirihi nu ati won asora re fitina kulabiya o tan na baba na to ri ko na jade laye gbo e wa be sugbon Allah yuhibbul basara nafidha indama dha wurudi ash-shubuhat imbe mbi kenye o ma kajale kenye o ma kadada e ba kadada te deep e kutubul aqida te kabosi ya ke ka te si gboye ati o si sife nu ati shawa o da yin lamu ori gbogbo nte yan ka pata e elmi le jade jamia islamia yo ba doctora yo ba professor won fi awon muqarrarati to la lafia awon kutubu to la lafia won sa wada won pelu gbogbo nte yan fi ja fa gidi sugbon gba ti shawa ba de yo ba di pe oto ni nta ko oto ni nta nlo so mejeji ni mushkila re fo me de ni ka da ko ki asora nu e so mushkila shubuhat ka gbin yan dilati ri pa yan ju e o olodun ba wa yan ju e wa shawati ba kana ka gbin yan dilati ri pa yan ju e ka wa sora fun ta masia ya le kitiraru bil kathrati ke yan ma gba tan je pelu kapo kapo ko si nto da to da bi kapo ni bi nto da sugbon ipo ni di nto da nene fi akhir zaman yo ma deku eni ba ja fa abojan ma iya ti won je sunna bi muslimi ni won na je e ma gba tan je pelu pipo pipo eyan po ni di nkan leni awon iya ma fi won pe nto da ni nbe nbe eyin o si po ni di nkan won ma fi won pe nti o da ni won se ah da lo to lati bi ogun odun de ni se da wa o ye ke ti ra gbogbo le am gbogbo yi pa ah se iyan na fi won da Baba di auditorium omo ri di mo ni an ba ko gbogbo egbe islam Lagos state jo e ni ida kan nu ogorun ti won in za wa so pe aku ni won do le lori tori odo wa wa ni ni pari oro ti temi jama baba yi ti je atobul abi roba al makki alam ko bani forum ke baba ni student Abdullah ibn Abbas ni agba fa ni Makkah Al Imam Dhabi rahmatullahi alayhi woni nu awon afa ta won eyan yonu si to like la ujo njo na lo ni ato bunu abi roba e lo ka tan bi si aye ni jo na lo oni baba ye ni joko to man se fa won eyan o la lupo tete nda won eyan leko ni to fi jade laye awon eyan pe mewa mo ju e ka won eyan joko la liko ni won to teni se wo se se njoko 120 are ni 50 la ni wa boda le ni 100 sibe ma se ba lo ni be ni ali imam zabi abu abdullah kayina ni o lo mejo ko ga to na man se leyin a rojima leyin ni friday asri mejo friday o ni takathuru an-nasi idha kathura an-nasu farihtu wa idha qallu hazintu ta ni yo ba po ti al ko kun fofo te se o gbero inu won o ma dun sugbon jo ti won o ba wa dada inu won ma baje ah olohun ba lo ba fa ntan pe ni ibnu mansur ipe meeting lo meeting bo re olori joko ti mo dale o narrate e fa fa tan bayi afa ni iye ni jinisa to su hen ijoko bu ni en fa la taqudu ilayha ma pada si eh kan su wa ni ko yen yen al ko ti o sa ni yada dam ni ore lo mi do kal ko wa ni lati ri pe aniyan wa o to pataki pupo itele sunna nabi sallallahu alaihi wasallam ti aba fe ka je o mo won ka je o mo mo leyin e ko ya taju ila madha ila li azimati sadiqa wal ikhlas wallahu alam Allahu akbar ni sawa jazallahu shukran al asri an najil khairat wa sallallahu fi umri wa ilmi awatan bi anawa Thank you.
Any figure.
láti máa pa àwọn yẹn sákìyèsí
ti won si fun wa ni yonda to da boya ko to de ge olon le sanu awon eyan ka ma gbo nkan ti o to ye tori pe to ba wa nle tele ta ba se o je pe yo mo da ta se ru ni nto si fa to ye pe oro da wa fi fa seyin na re mo so fe nkan jo pe oro tebulik ko lon ko sanu wa nkan bi odun ba run me fa won ro pe ta n ba yi se an ba yi mo ifu lori oro al ikhwanu lil muslimun so ngba ta won kan de tun won tun daru si eni ta jo so pe ikhwanu dance won tin fa seyin o ti pe nkan ni problem ni won ni mistake ni won ni kini kan e kan no jo ko so pe ni mata ye bulugul bunyanu yawma kamaluhu nje ola to fe ko le tan idha kunta tabunihi bi wa sin ko wa ghayruka yahlimu la lumin je kini lungo gogo gbe ejo awon afa na tan wo na ninu na jama tabligi ngan wa atawon tan gbara ta fun yi ta lo mi ti se ye meji ko be ko nku nbe won ba tin ruru afa to loruko lawujo to nipo won ba ni ko sin to buru nbe aka se mistake ni sugbon to ye kan ye so ni pe te jajo lonjo kan ka jo sise ise yi e gbe ko le ba won lo so iru eni ti o sin le yen sin to le mo wo ta nse ni gba te ti sin le ka gba yonda to ba fun ayonda ka ma ba wa so da pe won mi wa te pe alakoso mashalashi e mo je pe to ba wa nle na ko si emi ko si life ngba te se pe owo re ni gbogbo ofin wa ko si life pa le gba yonda pe ana fe ma se dani lo ko sunna ni bi o be ta yen ba ngbo sunna won le ma fi awon oruju ti won so fun won le ma fi le wallahu aalam. Si bere ye ni pe se di da sama orun ati di da lere so ba de da ni ku ka ta si ni de bi pe boya ima ide sama ye ibe ni orun oba ni ki ola subhanahu wa ta'ala lu farati ti o ba ti sama ma orun wo
abi je ile yen oni nkan kan ton se pelu bibe orun ti o ba si ile ma boya ku ku se le pelu oba Allah na amele yi ni nta podo poko po yi ni ninu oro orun ati ilana tamsila ni Islam bolo wa barike wala subhanahu wa ta'ala ti o ba ru yin ara re pelu awon kankan abi awon eda to da o tun ma pe oro won ba le ti ola ni bukata sawon eda ye o tun ma so alhamdulillah oro won ba le ki wala subhanahu wa ta'ala so fun wa bi pe sa ti ko n to da sama ati le ale ara shi n be ni eri omi ale ara shi wa والله سبحانه وتعالى فوق عرشه اسم بلوكي على عرشه سنتا تو في سوني بي بي بابا ده داني بوكاتا سي على عرش اوتما بي بي او با تي او با سي على عرش اورون سلام او بالي كي الله وسبون ها لا الله او بالي كي الله سيستيك ناو كو ني بان بي على عرشه yo ba se ala ara se olohun olohun oba le ke olohun be na ni idin ya to just pe lies that can be to in shay'un wa huwa as-sami'ul basir a le fi eni kan we olohun tori pe nti la ka wa pada si ni bi pe ah ngba ta lu nbe lo ke ala ara se re ti o ba ala ara se o ba si ko ni su sa le fi iye we okan na awon eda o tun pe a le fi we tori pe awon eda nbe loke ile bi le ba jimo wa lese asubu awon sheki wa lojoko lori aga wa na joko lori aga baga ba ye ko lese ni di wa ke la se ajanu le wallahi subhanahu wa ta'ala mo ti gbo ile yi lo so iroyin olohun tolohun oba ali ki ola ba mu wa aba won kan eda olohun tolohun ba mu wa to fi iroyin ara re ituma re na ni bi pe ki se pe olohun ni bukata si nkan ye ko to jo olohun ko ni bukata si so ti nkan yo ba de si ni ki se pe aye o gba tin ni o ko ni ba ba Allah subhanahu wa ta'ala so mo mo ba de ko la nbe loke ala ara she fa wa qasama loke sama patapata layi se pe kini o layi se boya ko ni bukata si ala ara si ye ni ti o ba sima tolohun su so to mo pe ta ba so pe bo lo wa ko to dale ko to da sama ibi to wa na lo wa loke ala ara si ye ni so ko ni bukata si sama ko ni bukata si le ko to je olohun o ba re ele oni dan suki tanwol mo tun de si taale ko lori e idan elekeji na obirin ti a fun ni soda akie woni se arakunrin ye ba se ntutuma ni pe ti nti won ba se laarin ara won se sinani nti nse epele ninu nta ma si a se akidun neka isopo èyí tí ó bá ti islam mu ó náà ní wípé ọ̀rọ̀ sàdáàkì yóò wọnú ẹ̀ ọ̀rọ̀ sàdáàkì yóò wọnú ẹ̀ sàdáàkì yìí ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí òjíṣẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam tó sọ ní wípé ó náà ni ó máa já sí wípé obìnrin yẹn fi ṣe abẹ́ rẹ̀ lẹ́tọ̀ fún wa àmúgbà tí a ti fún ṣùgbọ́n aláníyàn pa fún àbí aládéhùn pa fún ṣe tàbá wa bá ara wa ṣàṣepọ̀ tó tún máa ọ̀rọ̀ zina la nítumọ̀ tó yá sí pé gbogbo àwọn nǹkan tí ó yẹ kí a rí nípa akidun nìka tó bá ti pé àwọn olùmọ̀ máa ń discọ́sì ń dààmú sí sàdáàkì pé alikanju fi kalẹ kafẹ ni ti kafobirin a si le se kini a le sunmọ waju
a fun e ni ti o bere ko sa buru nbe tuma le muhimu sani bi pe o gboro wa ninu aniyan urukaluku wa adiokan wa abi ka ti so lenu obirin bi o ba ko n fe gba sadaki re okunrin no la niyan pe kini o ma san tin je owo ya re fun e tele ba ti se laarin won boya won daju pon fun ra lasiko ni abi asiko to so bi a ko o ti san na ni gbogbo awon kan won yi ngba ta ri awon ogo to ku to ti pe mo se kini o se pe sumara to je ti san ni wallahi subhanahu wa ta'ala ala fati ani ko se alifwanul muslimun abi sugba iwa olala balowe o ya photo na photo ya iye ko lo anu awon usul ta le fi konu oni sunna erpin ba ti won ba wa so ma ka so pe boya iyan ko se se kan na lo ti di pe o ko lo le sunna atpe masala yi so ani bi ta tin keko la o han bi tori te yan ba ri afa mi la fa sunna to ni si ko si tori lo ti ya photo o le ki we pe ah se ba afa inu o gbo sunna ye masala yi ta afa nfa la ara mo pa pe ni photo ta ya yi to ni ojiji ya bi photo to lojiji on ni haram abi ite o lojiji na ite o lojiji la pejo bi ere tan gbe kale
ko ba gbe kale bayi ojije ma se kini o ma han nile ko ta ya sara lara boya so ni boya ra paper ni torun ba won kini ma han le eh paper ni he ri pe photo en ye ko lo ma o ma so a kan ni ru yen ko oro sa ko wallahi alam subhan yito vete won en ko gugu en torpe yiti anaba muhammad sallallahu tolin bi kotini yawa aisha ta so ni yen no si lojiji subhan ba fa ba fa to ba fe ni le pe yi to si te won lodo won ni pe won photo ta yin abayi koko sinu e ah ni to ni e ko ni video gaya ta wa le so ta o ba gba mo kifu yen ta pa ni yen na ko si ni pe o se mukhalafa oro si yen pe o ya pa so yen ni o be ka ko mo yen o ti to so pe yen ni pinle na ta ba wo yen pe awo gbe yen na ti o ba mo sa le tori e pe to e pe ba do do wa na ti yo to se niyan ta yo mo pe ha afa yen te ko wa gan nte yen se lo se kini lo se se be ni o da epo to ko ba da wa ti wa ta gbe da ni e ale ma tori yen ka fi pe tori awon kami to tun da le to je nkan oruju wallahi ala nam ikeji ko gba ko ni bidi ani won afanu gba ko ni bidi ani won kle ti o gba iye la so pe awon afa sunna tenu won toro las ko ta wa yi o mo afisi pe ale fa nu muslimun o ni bidi ani won to ba gba kele ri re lori pe ko gba afa o lo fe lere mo iye la afa so pe oro bi tebude elewu suba won kan wa to pe en be ko pe awon eleye o ibi toro won ba ja si yi ta afa so ko lewu ni laaro ni sunna en ko ayo ka kan mo so ni pe to ge bi alimamu ahmad so pe mo so ko gba yen panu potan toro mo boya mi se kini ani ya pa so pa ta ri lo ni sunna o ko al ikhwan al muslim la tara man kati shaylan wa tuwa kus ti o se pa mo ti won si fi le so pe en tan ko tolohun o gba ke lohun ri ele ya ara agbara ta fun awon eniye so yi ya to fun oro ta won ni sunna fa la ni ara won ke ndo pe ama pe pin le sunna ni so ti wa jade nge bi ta ti ba so le kan jade re to to lagbanu abi ka lo ti jade won ta won pe ni awon eleyi tele ilana won o gbadun o da so ke yen wa so pe o ti gba nto won to se pe awon afa sunna to na pe ra ni afa sunna o to gba pe ta afa yen so ko ri be a ke si re ni be to daju ke yen mo pe re ni be ko wa so wa se pe to ri pe ti bere ba wa lori oro yin ti o so na eyin te pe gan o di e ni fe sin to so e a le ma ni fe sin te yen so gba mi ko jo to awon pe awala kan ni be la ye pa ala fe gbo to sugbon nkan ye so to so awati awa jo se da wa ni ka da ka gora wa ye lori nkan yi ngba te ti ni ya pa lori eni o te no gora ye e lo do afa sunna mi to ye kini to le salaye pa awon eni ka bere no we to e pe ni ene wa ta ku pe ani kan sa pe boya ke yan lo ba pe kini o tan so ni bidia ni ta ka npa won re ke fi mo to na ko si won wallahi ala no ka ki no mi ti won gbe photo si nti o ba to ni makruu ni sugbon ke se pe yin o le kirun so ka go arin iye o ba ni bi ta ko ye ke yan ma ti e ya ko a tun gbe si bi kan sugbon te to a gbe si be ko si bi ta ti kirun ju be yen lo ta ba kirun irun wa gba ko se to ni ka ma kirun tori sirisi ibere to je ba la yan ma nbere elomile se yan le kirun bi to bere ti sirile ko ati awo de ne de le wa no yara kan so ni ko ru pa ni wa kirun ti e ona gba sugbon ta ba ri photo yen gbe kuro yen lo da abi ta ba ri bomi ta ti kirun ti o si kini ti o si photo kai ko fi si wa bi bi se wa ibi ta ti gba alaye na ni boya ni musalla be ta na wetin kirun ko ji ma shala shi mi eyan o kirun be na ni
ko si ni fa yo pele kan ma kirun ko ma wo ma ba kana imam ti ya ni ko se asepe run ani ntin tin ba ru je bi arkanu ni a pe nu to lagwaje lori run awon arkanu na ni eh leina no wajibatu tele arkanu de ni ko si nto gbeun afike yan se lori run ko si nto gbe wajibatu de ba gbagbe o sujudu sawisi gbeun ti wa pe yan gbagbe ni o sugbon al wajibatu nkan to pade dan mi fatiha bi fatiha ni o ma se abirun re ke ruku dada ko ruku ta le pe ruku tori ko le mo ton ti wo fe elomina ma se bi se ka imam yo pe so de ni ta ta le pe ruku o se ko kan go to imam ti wo ba sawa bi se ma ngun ni sugbon ko se to ye ko se ni la nso yi gbogbo awon origun ye ko se aniyan ni oro re jo oro al musiu fi salati en to sirun ki ngba ta ba n salaye lori oro en to sirun ki ta na bi ko lo tunun ki pe ko lo tunun ki ani n to sumo ni pe awon wajibat awon arkanu yen o se dada yen la na fi pe sakiyesi to ba ruku ruku dada ko dide soke ko duro dada ko to forikale o ba forikale ko duro lori forikale dada ko joko ko farawa lori joko re pa won arkanu yen ni eri se on ruku ta le pe ruku on ka fatia ta le pe fatia iru yen a ni kirun ni eyin re ka wa bo mi ka lo kirun wallahu ala nama alhamdulillah wa salatu wa salamu ala rasulillah wa ba'd lori ibere to ni se pelu ani ti o gba awon ifondu se won ti o gba won ni ori bidia gaga bi awon shekhu wa tajdid hafizallahu ta'ala bi won se se lalaye enu awon afa sunna won se pe bi awon afa sunna lasan awon agba afa sunna enu won fe ko lori mi pe kini lori pe onibidia ni wọn tabada sọ pé nu wọn kò ipe onibidia ni wọn ìkankan náà ni méjèèjì ẹnu wọn kò ipe onibidia ni wọn ẹnu wọn fẹ kò ipe onibidia ni wọn táwọn afáà máa ń sọrọ nípa alijimaa ijimaawu sukú ti ń bẹ bákan náà ijimaawu asọrí ń bẹ ijimaawu sọrí òun ni kí gbogbo àwọn àfáàní tọ́jà àwọn onímọ̀ lágbàáyé ká mọ òpínú ẹni kọ̀ọ̀kan wọn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ eléyìí nísìnyí ó ní í ṣe pẹ̀lú shia mu'tazila ashaira maturidiya àwọn khawarij gbogbo ṣáfà ṣáwà nù wọn ìdájọ́ kan wá ṣẹlẹ̀ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ẹ fẹ́ ṣe ìdájọ́ lórí ẹ̀ gbogbo àwọn yìí náà ẹnu wọn gbọdọ kò lórí ẹ eléyìí ni wọn ń pè ní kíni alijimaawu sọrí ẹ ṣùgbọn alijimaawu eléyìí nìyí tẹ bá wọ àwọn tíra òsó nfe kí wọn ó sọ fún yín wípé ó ṣòro ká tó irú nǹkan báyìí tíra òsó nfe kí ẹlùmọ òsó nfe kí ti abdulhah khalaf òun ni wọn máa ń lò ní darufalai lando ìmọ̀bí òun náà ṣe ń lòdì sí àbáyẹn fi rin ilẹ̀ wípé ó ṣòro láti rú ijimaawu báyìí bákan náà alwadi fi usul fiqh titi sheikh muhammad suleiman al-ashkor lẹ́yìn ìgbà táwọn náà sọ lọ wọ́n ní ijimaawu báyìí ó ṣòro láti ṣẹlẹ̀ so ijimaawu tó ń rí nìyí bẹ́ orí alijimaawu sukuti ọmọ bá sọ̀rọ̀ àwọn sahaba kẹ́tọ́ lè sọ pé gbogbo àwọn tó ń jẹ́ àfáànú àwọn sahaba ni wọn fẹnu kò lórí eléyìí bó ni wọn ti ṣèjókòó yẹn so akamọ pọkẹ ntí gbogbo wọn sọ nìyí that is àwọn taari ṣùgbọn àwọn taari ara wọn tó takò wọn ìgbà tá àti ara wọn tó takò wọn yẹn ni à ní ìṣùmọ̀wò àwọn sahaba wà lórí ẹ sheikh al-albani rahimahullah ta'ala wọn mọ mákòjúwe kan wá wọn nígbà tí usman tó pé irun rẹ ní nìna
okira kameri abdullah bin masud na baki so ani to ba wo sura yen ani awon sahaba ni won ni ismo olori pe kini ale ki rakameri na ni kini juma ibn masud ko banti usman wi se yen ke bo se nbenu sunna bidao sunna bidao o wan so fa o ma ke o le pe nkan ti usman wi se yen that is ohun approve we ni awan so fun pe an kapta ala usman wa sallaita ma'a oni ti usman wi se o kore to re ba kira ka meni oni al khilafu shar al khilafu shar that is kama para wa fa iru nkan be ni shar ni olori ni ohun olori shuman to se mo se pelu ebe ninu sahih bukhari ama so ipe le tahfi min arba'i rak'ati rak'atani mutaqabbalatani that is ohun ni ko se pe in tolorun o kon fun mi rak'a merin ti mo kile usman rak'a meji tolorun o gba lowo mi so kila fe lo mbele oni pe sheikh al-albani rahimahullahu ta'ala woni ru yen nisi ko se ibu masud o wa fa ko usman shuma to ba wo yoro pe bikini ismani be na ni umar radhiyallahu anhu o se tashawud o kan yan ni tashawud atahiyatu lillah bi ashe maye so assalamu alayka ayuha an-nabiy lo fi koma ke bo se nbenu mo ato ko se anybody to tako nu awon sahabe tan be ni inu mashalashi ba ibn masud radhiyallahu anhu oni leyin ko anabi wa muhammad sallallahu alaihi wasallam so pe kini assalamu ala nabiy so bo n ba tan ba kini si a so pe ijma o ni ijma ko tumo si pe ko eyan ka ko ta ko nkan yin a le re ni to ta ko oni sheikh al-albani rahimahullahu ta'ala iba tan soro npa zakat ni pa zakat won bi ewe du nkan kan mara won awon nkan oko mi ewe be so won ni ko si zakat lori e won ni wa hadha ijma'un au shibu ijma elei ijma ni abi ka pe ni shibu ijma to n bere pe se kalbani gangan fura won mo pe awon hanafiya won gba pe zakat wa lori ewe be so oro ijma o shibu ijma o se nkan to ye ka ti e ma bara wa fa amma ijma o ti nawawi ti o so pe o n be lori oro amma ijma o ti bun kudama ti o so pe o n be lori oro amma ijma o ti tobari o so bẹ́ẹ̀ni bó ṣe ń sọ ìjímọ̀ náà bá nínú kò sí ìjímọ̀ olórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n ìjímọ̀ ò tó lò àwọn ti mọ ìjímọ̀ ò tó ń sọ torí oríṣiríṣi ìjímọ̀ àtún ló ń bẹ ìjímọ̀ ò sọ̀hábà ó ń bẹ ìjímọ̀ ò alìmọ̀dínà ó ń bẹ ìjímọ̀ ò alìkúfà àwọn ará kúfà náà máa ń sọ bẹ ìjímọ̀ ò alifas àwọn ará magrib náà máa ń sọ bẹ ìjímọ̀ ò mẹyìn ọ̀tẹ́dù bí náà wá wí sábà máa ń lò dáadáa nínú ṣáàrò sahih muslim so eleyin ni e ma je ki nkan daru ma wa lowo ni eni ti ta ma so pe ijma wa awon afa wa awon afa sunna agba o nbe lori pe awon iwo lo ni bidia ni won be ni ta ma ni shibu ijma nbe be ni so ti eri si so ni je side kan side keji o ni wi pe eni ti o ri won lo ni bidia tora lo mi ma lo pe ke sheikh jibril o ri won lo ni bidia iwọ tó sọ pé sheikh jibril lórí wọn lónìí bídíà ṣé wọn gba sheikh jibril lónìí sunna àkọ́kọ́ nìyẹn tó bá gbà lónìí sunna then o lè lò tó bá gbà lónìí sunna mọ lò then ẹlòmíràn ní kíni sheikh al-albani wọn ní la asma'u li ahadin an yashurahu fi zumrati al-firqi dalla mi allow anybody láti kó wọn sunu àwọn firqi dalla wọn ní sheikh al-albani wọn sọ bẹ́ẹ̀ wọn sọ bẹ́ẹ̀ bó tẹ̀ jẹ́ kí wọ́n lọ́rọ̀ mí tán sọ pé kẹfà ya kò rún náà àlẹ́ sunna wọ́n mi hàrìbù náà sunna kí ló dáa fẹ́ pé wọ́n lóní sunna tí wọ́n ń takò sunna ṣùgbọ́n wọ́n láwọn alámàwò mi ṣàbò sí ọ̀rọ̀ láásmọ̀wò lè ahadin ayé àṣọ́rọ̀ fi zumrati firoki dọ́là ni ó wá áfta kẹfà ya kò rún náà àlẹ́ sunna wọ́n mi hàrìbù náà sunna ṣùgbọ́n tí ṣe kàlbáni ṣe fún àwọn ìhùwàn ìjáwé èèyàn kẹyìn tí wọ́n lò yìí tí wọ́n lo ọ̀rọ̀ sheikh al-albani ìjà wọn lè ṣe kò sáfà tó ṣe rọ́dùn fún ìkwánu tó tó sheikh al-albani rahimahullahu ta'ala odidi audio odidi kẹsẹ̀tì kan
lori kwanu o wa ka ma so awon orisirisi questions ni to se kon won to answer lori awon kwanu ni ta le ma lala se won gan so eyin na ma lala se won be Sheikh Al-Albani lala se won de bi pe awon kwanu ni ni Jordan won se meeting ni pe e ma attend the lecture mo nje wale so yen eni to wa soft landing fa awon kwanu be en to wa soft landing fa awon tabligh ere ma tan wa ni iten so te le son saudi te ti kewu at least e wa board awon anfani te ri nbe ni e so pe ko de anfani won mu ododo te mi believe ni so ki la ma tan wa fu e gbe oju e wu sunna wo e wu eni ton ta ko ikwanu tabligh e gbe won saudi te ba de nigeria bi bayi e ma ta ko awon ti won gbe ewu ti eyin bole ngba te para wo nigeria e ma ta ko won e de ti ka won yan ma feel pe kini eni bi ni won bi ikwanu de sherina ikwanu ko si ti o le support yi ton defend ya won tabligh si ya be si defend ya won shia e ba jo ya yin lenu o awon ikwanu ti won je ikwanu agbaye ni awon ri nkan to buru mi shia awon le yin shin shia e daura lori shia ni tala won ta ko shia ni awon ikwanu lagbaye ni won ri to buru ni shia lara won shia ni ngba ti ko do wi se u turn ni po oro shia kila awon ikwanu ma di akif to jo lori awon ikwanu lagbaye gba e ola won disagree pelu nti ko do wi so awon shia se be muslimi la won na awon na entitled si pe ka won gan na kan ni ilu ti o ma be labe titi won na yato si Iran ka won na tun ni ilu mi eyin de organize daura lori awon shia awon le defend shia jama e je ka duro tin to je ododo to ba believe pe won ta ko pe ta ta ko ra wa se wo ki ta ko yen ni bọlọ́n kílẹ̀tà ń takora wa yẹn tí wọn náà sọ jáde atakọ lòun náà kí ló dé tà ń takora wa òun takọ ẹni tó ń takọ yẹn ni so kò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ nìyẹn so ẹni tí ó gbà pé àwọn ikwanu ò ní sunna ẹni mọ́kì fùtẹ́mi ni pé a lè ṣí mọ́ àfi tá a bá rí lẹ́ni tó ṣe pé ó máa ń ṣe rọ́dù fún àwọn ikwanu then a ní ọ̀rọ̀ pé ó pò wọ́n lóní sunna kò pò wọ́n lóní sunna minus ìnìyẹn kama so pe alu sina lodo Sheikh Al-Albani la pe juwe ni si nkan to fe ni Sheikh Al-Albani so pa wa shaira maturiya alu sina ni won tumo won gba pe salafi yo ni won istilah Sheikh Al-Albani ni le lodo goro awon afa sunna salafan wa khalafan alu sunna hum salafiyun so so shan je ro bi fa won ikwan na ri kuma shen so tumo won defend won hu aminu ara won na ni next question ni eni ti o wa gba won yen ti o ri won lara won ibe a de ni oro ko kle ni si are yan kan to defend awon ikwan ari ni kini ara won sugbon eyan kan ohun fire ikwan o de gba pa awon ikwan oni bidia ni won sugbon eyan kan be to defend ikwan to won o re ni yan ni kini ni oni bidia iru yen ni a de fun tori pe in to just basis aiko enu gangan o gangan fun re se kini mo keep them lo una mu so to tumo expecting kan ba para clear si ni o se se ko ngan na gba eni lo ni bidia elomi ale awon dakatira e create an exam pelu me ya kata se exam wa lo ra awon dakatira ama en to se pe ko ra awon dakatira ni ba wa se ri a de jo nse po a le mo sugbon nigba to ba defend ikwanu ni a le mo won a de ni backing awon tan defend ikwanu yi ni won bi won da kan lo son saudi won le dan wo ni won a le tan ba de be ki le nle fun to ba se pe nkan te gbe dani ododo ni so ko je mi yen se je wallahi a'lam nam so ọjọ́ tí ọjọ́ tí lọ bí aago mẹ́fà náà ni afẹ́fà ní ìṣàmà ọba so ọdẹ tí ó lù so ẹdá àpò ẹjẹ́ kí á di gbogbo àwọn ẹ̀kọ́ tí a ti rí gbogbo láyé ẹjẹ́ kí á di ìmọ̀ so ẹ má jẹ́ gbogbo àwọn ọmọ alẹ́ ní ìwà nù ní ó sì
Budarulagwa. So in Turkey ni alamari ikhwan. So tabligh yesi ahlus sunnah budaru in Turkey. So kami tu just kirimku mah mesti sorry. Salafiyah fi Saudiya, ikhwaniya fi Nigeria. So kami tu kita pun salafiyah fi Saudiya. إخوانية تبليغية في نيجيريا. So ما نشرينيا. تبعي السعودي. رضي الصوفية نقولين على ما نشرينيا. So تبعي السعودية. ونتمنى سيعانا في السعودية. لا تقول ما لا يبي. فين تبعي السعودية عنو بعوم كمانية. تبعي فيني أو ما تمشي على تبعي نقولها. So كوي ما جوارينا. تبعي السعودية. Wah, ini suatu yang memuatkan ibu-ibu ceritanya juga dokter itu murahkan-murahkan. Ya, itu bahan mati karawan yuk, wali yuk, dan lima, usia alusun dan lima. Aku situ masih ini, buku awal yang terus ditensi, odi yuk, cuma dibimbing, cuma dibimbang, bayar, bimbing, bayar. Wah, itu usia lah, wah, itu saya biasa, sama buku urusi, wangso ya. Kawa so buru-buru, nanti mau soalnya pata, tapi cuma dibeli tebeli. Kawa sendiri so dia, ada kalau kontira. So, ekolah bawa nau, aku masih begini bagaimana di soal ekolah bawa ibarat si kuriyo tebeli. Esok bukan ya bawa ni, kerja sendiri sama apa ini kena kosong. So, apa itu Maria apa ini yang Maria wanci awan penuh mana itu apa ini yang so aku sila si fua aku sila dia si fua so kita wafa yang so pelawan so aku ayah tu kembali berlama aku awal pasu dia kisah dia pasu dia mau peluru berkuat berumpiti aja mana so dia dia si orang so so kerja korau tidak di kita beli dia ikhwan dulu umpiti aja mana kuda kita korau sama dia tidak di lawatin so berumpiti aja. Tisadu baso baso na itu satu ti mati bekerja dia kita wajib kuaru media untuk kreas wajib. Tambah buku buka perlu ering. So tu dia orang ikhwan berdaru orang terbit berdaru orang media ni jadi jadinya. So lain cipta bukan cipta. Tambah buku cuma dipin tambah dipin orang media. Jadi untuk dikembali, elit itu berbanding mah, abis itu mah pada rumah lo, rumah solo, baik sekurir. Entah kafe, orang cuma orang apa tu sokong, orang cuma pompe, orang buat profesional, awak apa awak tu sokong, kait kimo. Itu kuat terbeli pembinaan orang tidak juga. But elit itu bahkan tak kuat, tu hari mereka sih orang defend di mana tempat kan. Tiu wajib ni elu bila ada konstan di tiwan ini, ini aja boleh boleh boleh. Kurang sih, kan tak tiwan. Oh sih tak boleh bila tiwan. Foto awal yang tu punya doktor habis prof juga. Ulu ulu bila, uci awal juga. Elu ini kan ni, jadi elu ini solat ibadah. Ini sangat boleh boleh tiklesi. Kawan ni kalau koma awal rumah ada banyak tiwan. So kuliah kuliah ni. Inshallah taala mabada wa bawani Allah bi qolam khushwati wala lo ustadi wasi wala fiya subhanallahi wa bihamdihi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wa assalamu alaykum.